àdúrà fún mi àtàwọn ẹbí mi láti dókòwò ti dé ìgbà gbọ́ lẹ́ẹ̀mí àdúrà yìí fún gbogbo ẹ̀yàn olólùfẹ́ Kemi Afolabi ni kẹ dúró tì mí nígbà tí mi ò rò kẹ dúró tì mí nígbà ìṣòro ọlọ́run àdúró tì mí ní èní júmọ́ àti àkọ́kọ́ ta fẹ́ ṣe ní ọdún 2023 ẹ̀ ní kábàámọ̀ gbogbo àbámọ̀ gbogbo ìbànújẹ́ gbogbo ẹkún òṣìṣẹ́ tó ti wà ní ayé yín léyìí tó ti kọjá ní ọdún tuntun yìí ọlọ́run bá mi parẹ́ akọ iṣẹ́ tuntun fún yín akọ èmi gígùn fún yín àlàáfíà ẹni ẹlẹ́nu nígbà ṣe ìṣẹ̀lẹ̀ tọmọtọmọ lóbìnrin lọkùnrin lọmọdé lágbà ní gbogbo ìdẹ́wà ní gbé àgbáyé tẹ nífẹ̀ẹ́ Kemi Afolabi tẹ gbàdúrà fún Kemi Afolabi tẹ support Kemi Afolabi tẹ sọ pé níwájú yín Kemi Afolabi ò lè kú ẹ ní gbọ́ ọmọ sí gbogbo ọmọdé wá fẹ́ ní ọdún 2023 ọlọ́run bá mi ṣe fún yín bẹ́ẹ̀ ló ṣe máa rí mo gbàdúrà fún ilé ni gbogbo ẹyin mùsùlùmí òdòdó ní gbogbo àgbáyé ní tẹ́lá wà gbogbo ẹni tó fẹ́ wá sí díàdù ọlọ́run bá mi ṣe fún yín rọrùn ọlọ́run bá mi ṣe fún yín rọrùn ọlọ́run bá mi ṣe fún yín rọrùn gbogbo ẹni tó wà nínú ẹkún òṣè àbámọ̀ láti ọdún 2022 mo parẹ́ nítorí pé ọlọ́run ọba ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ tuntun nínú ayé yín báyìí ọdún 2023 yìí.